ọmọ Wùmí. ọmọ Wùmí o èmi Fìjàbí ọkọ rẹ ni o ṣó ń gbọ́ ọmọ Wùmí. obìnrin lọ́jọ́ tí ẹ̀jẹ̀ mi náà bá sọ̀rọ̀ gbogbo ẹ̀ ló fẹ́ sọ ni. Fìjàbí náà ló ń wo jẹ́ ń sọ nǹkan mi ọ̀rẹ́ òdodo níjọ́ pọ̀jù ọ̀rẹ́ ìmùlẹ̀ níjọ́ ogúnlé níjọ́ tó le kókókó ìwọ ọmọ Wùmí ni. Fìjàbí ìdáhùn òjọ́ tèmi ọjọ́ kan lájóyìn àsìkò bàkan là á jàdò àsìkò kan bẹ tásùn tá à ní jímọ̀ ṣó gbọ́ ó nígbà kan là ń bẹ tásùn tá à ní jímọ̀ tíná wà dilẹ̀ lẹ́yìn asúnṣu jẹ. òun mi bẹ́ẹ̀ pé kí n mọ̀ sọjọ́ fún ọ̀rẹ́ ẹjọ́ kan ìpọ́njú pé kí n mọ̀ sọjọ́ fún ọ̀rẹ́ ẹjọ́ kan ọjọ́ tó le ó wù mí kí n sọjọ́ fún ọ̀rẹ́ òtítọ́ ọ̀rẹ́ múlẹ̀ obìnrin tí dúró ti ní níjọ́ ogún le àmọ́ àwọn òsìkà ọmọ jẹ́ wọ́n ti dẹ́mi Fìjàbí légbodò. wá wo ọmọ Wùmí o mo ń ṣèlérí fún ọwà yìí mo fẹ́ dá ọlọ́kàn lé pé Elédùwà tó dá mi tó dá ọ tó ṣẹ̀dá ìmùlẹ̀ ìfẹ́ tí ń bẹ láàrin èmi rẹ tó bá lè gbà mí láàyè àti padà tó táyé wá mo tiẹ̀ padà wá wọ́n padà táyé wá. ọmọ Wùmí ìwọ ni wọ́n yàn láàyò ọ̀dẹ̀dẹ̀ rẹ mò ń bọ̀ ìwọ ló padà tó mi bí lọ́mọ. àmọ́ wàyí o elégbé règbé elégbé mọ́ règbé ẹbí mi náà kọ ẹyẹ rèbí àtibá Fìjàbí lọ́nu ni o. Fìjàbí dúró. Ìjagun bàbá àṣé ogun ò rí bí yẹn ogun ò rí bí ọkà ogun ò rí bí káṣọ tóbi ẹni ká máa han run. ẹ gbọ́ ẹ máa bọ̀ ẹ máa bọ̀ ẹ máa padà bọ̀. wọ́n ní ẹ máa bọ̀. Àdé ẹmújókòó báyìí. Ọdẹ! Wọ́n kọjú bọ̀dẹ̀ sáà ní èrò. Ọdẹ ẹni àdánù. Ẹ jẹ fún wa ní epo. Orí burúkú dé. Ẹ wo Fìjàbí tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín yìí ẹ rí bó ti jà fitafita bẹ́ẹ̀ rí ẹ wo ojú ẹ rí ẹ wo ojú ẹ rí sọmọ yẹ sọmọ bá bẹ́ẹ̀ bógun tí balẹ̀ jẹ́ tí bọ̀nà jẹ́ nìyí tí gbàgbé sí aláìgbọràn jẹ́ ogun bá bàjẹ́ 100 ọdún àwọn tí ọ̀tàn ṣe ó múra bẹ́ẹ̀ mo sọ ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan ká fọwọ́sowọ́pọ̀ ká lè bá a kẹsẹ̀ járí ni gbogbo apá àlù àṣeyí ẹ̀wà wo ẹ̀ bọ́lẹ̀. ẹ̀yin èèyàn mi wọ́n ní òṣogun ńlẹ̀ yìí mọ́ kìkì ọ̀rọ̀ ló kù àwòbáwò bá kéré àwọ alẹ́ o bàbá ẹ pẹ́ fún wa o ọjọ́ ọ̀dàlẹ̀ àmọ́ rí yín bá o. ẹ má mọ̀ jáyé ọ̀pá rẹ̀ o ẹ má jáyé ọ̀pá rẹ̀ ẹ má jáyé ọ̀pá rẹ̀ o ẹ má jáyé ọ̀pá rẹ̀ àgbààgbà ẹ ti rí owó yé ẹ má jáyé ọ̀pá rẹ̀. gbogbo ẹ̀rọ ń pa àwọn ọmọ ogun wá. ẹ má jáyé ọ̀pá rẹ̀. káwọn ọmọ ogun wọn padà. ẹ má jáyé ọ̀pá rẹ̀. àgbà ẹ ti rí owó yé ẹ má jáyé ọ̀pá rẹ̀. ẹ má jáyé ọ̀pá rẹ̀. padà lé. àgbà ò ní pẹ́ lọ́dẹ o. Ara orogún
ṣojo Fijabi mama ṣojo. Fijabi ma rẹ̀wẹ̀sì o Fijabi ma rẹ̀wẹ̀sì o Fijabi mama ṣojo Fijabi mama ṣojo bókun òrùrù bọ́sà ń ó yáyá ó sì máa dẹ̀rọ̀.